Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà ó. A dúpẹ́ fún ìwà láàyè tí ẹ mú wa wà láàyè, mú wa wà láàyè tí ó dára. A dúpẹ́ ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí a rí èní ọjọ́ àbámẹ́ta láti gbàdúrà nítorí pé àbá rere fún ayé wa tí ẹ̀yin Olúwa ní fún wa yóò ṣẹ. Èyí tí àwa náà ní fúnra wa yóò ṣẹ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tó bá gbé tí ọ̀tún wa wọlé kò ní gba tòsí jáde, yóò ṣe ọkàn àti ara wa ní rere nítorí àgbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kẹjọ oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ìrètí ògo, ìrètí ògo. Nígbà tí a ó mú àkọ́sórí wa nínú ìwé Róòmù orí ìkarùn ẹsẹ̀ ìkejì. Ìwé Róòmù orí ìkarùn ẹsẹ̀ ìkejì tí ó kà báyìí pé nípasẹ̀ ẹni tí àwa sì ti rí ọ̀nà gbà nípa ìgbàgbọ́ sí inú oore ọ̀fẹ́ yìí, nínú èyí tí àwa ń gbé dúró, àwa sì ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Nígbà tí àwọn ọmọ Bíbélì kíkà wá nínú ìwé Róòmù bákan náà orí ìkarùn ẹsẹ̀ ìkíní dé ìkarùn, ìwé Róòmù orí ìkarùn ẹsẹ̀ ìkíní dé ìkarùn tí ó kà báyìí pé ǹjẹ́ bí a sì ti dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa sì ti rí ọ̀nà gbà nínú ìgbàgbọ́ sí inú oore ọ̀fẹ́ yìí, nínú èyí tí àwa ń gbé dúró, àwa sì ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Kì í sì ṣe iṣẹ́ bẹ́ẹ̀ nìkan, àwa sì ń ṣògo nínú wàhálà pẹ̀lú, bí a sì ti mọ̀ pé làálàá ń ṣiṣẹ́ sùúrù, àti sùúrù ń ṣiṣẹ́ ìrírí, àti ìrírí ń ṣiṣẹ́ ìrètí. Ìrètí kì í sì dojú tini, nítorí a ti tan ìfẹ́ Ọlọ́run kà wá lọ́kàn láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ wá tí a ti fi fún wa. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹja tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkáǹdógún ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ìkẹrìnlá àti ẹsẹ̀ ogún. Bíbélì sọ nínú ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹfà pé kò ṣeé ṣe láti wu Ọlọ́run láìsí ìgbàgbọ́. Ẹnikẹ́ni tí ó bá ní ìrètí ògo gbọ́dọ̀ yàn dáadáa ẹni tí ó máa sìn. Ìwé Jóṣúà orí ìkejìléníogún ẹsẹ̀ ìkáǹdógún. Ìgbàgbọ́ ló lè mú kí ènìyàn yan dáadáa. Gẹ́gẹ́ bí àkọ́sórí wa òní, nípa ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, a gba ìdáláre gẹ́gẹ́ bí ẹni ìràpadà Olúwa. Jésù olùdáǹdè wa àti aláṣepé ìgbàgbọ́ wa. Ó wá láti gbà wá nípasẹ̀ ikú rẹ̀ nínú wíwẹ̀ ẹ̀ṣẹ̀ wa nù pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Ìdí nìyí tí Bíbélì fi sọ pé ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni ìgbàgbọ́ wa pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó ti sùn. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkáǹdógún ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹrìnlá àti ẹsẹ̀ ogún. Ìwé mímọ́ tí ó wà lókè yìí jẹ́ ìpele ìrètí ògo wa o. Ó sọ síwájú sí pé tó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa jẹ́ òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkáǹdógún ẹsẹ̀ ìkọkàndínlógún. Ìdí nìyí tí gẹ́gẹ́ bí Kristẹni a kò gbọ́dọ̀ sọ ìrètí nù, pàápàá jùlọ nínú ìpọ́njú, nítorí ìrètí ògo tí a ní nínú Kristi, ìrètí ògo wa kì í ṣe ìrètí òfo. Gẹ́gẹ́ bí ìwé ìfihàn ti sọ nínú ìwé ìfihàn orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkeje, tó fún wa ní ìdánilójú ọ̀run láti ayé tuntun níbi tí ìrora, ẹkún, àìní, àìsàn tàbí ikú kò sí mọ́.
ikú mi ní ìṣẹ́gun. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkáǹdógún ẹsẹ̀ ìkẹrìnléníàádọ́ta. Nítorí náà, olùfẹ́, láti ní ìrètí yìí nínú, gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ lónìí. Tí o bá sì ti gba Jésù Kristi, rí dájú pé o kò bójú wo ẹ̀yìn, nítorí Jésù wípé kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun ìtúlẹ̀ tí ó wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba ọ̀run. Ìwé Lúùkù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkejìléníọgọ́ta. Mo gbàdúrà pé kí Olúwa Ọlọ́run alágbára pa wá mọ́ nínú rẹ̀ títí dé òpin lórúkọ Jésù. Àmín. Àdúrà pàtàkì: dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrètí ògo, kí o sì bẹ̀rẹ̀ sí pé kí ó ràn ọ́ lọ́wọ́. Kí o sì béèrè pé kí ó ràn ọ́ lọ́wọ́ láti dúró ṣinṣin nínú rẹ̀ dé òpin. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrètí ògo, kí o sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ó ràn ọ́ lọ́wọ́ láti dúró ṣinṣin nínú rẹ̀ títí dé òpin. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ o. Kì í dùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge. Nígbà tí a ó máa pàdé lọ́la, Olúwabùkọ́lá aya kó tẹ̀ mọ́ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ni ó ka ọ̀run ṣíṣí. Ó dàbọ̀.